Etoko ojumo ojumo re lu mo wa e kaabo sori eto te tin reti iri wuro eh daddy mommy uncle sister e ronu e ma ronu adura te ngba o ngba e ra ri daju re nu itu ta fe wo lo woli ti de lati foro olohun bo wa adura ogbeyin e ri to daju nbe nle ti o mu yin lokan le e ku kale be se nwo wa be ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun Mustafa o be ti ma se niyan e ti se yi o amo pe wa je ki alaafia olorun olodumare o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibi kibi to wu ko wa ti wo ba ti gbagbo ohun oluwa to wa loni pe aye ra fohun loruko jesu amen ire ati anu o ma to wa amen ibukun o ma to wa amen anu o ma to wa amen gbo mi dada mo so aso tele saye ni oruko jesu ti nasareti ire opin ose o ma te olowo amen wa de se bi oba amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idobi Airport Area ni ilu Ibadan Oluwa Elejumare o se ileku ire ajo mimo lo si Jerusalem ti si e wa eje ajo Sebi Oba Oya eja lo Oya eja lo omo leyi Jesu Oya Oya eja lo si Jerusalem pelu you fit fly Omo leyi Jesu oya. Bẹni irinajo mimo lo si Jerusalem pelu apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba you fit fly. Loni ke ma je ki anfani eleyi o bo sonu lowo yin lati Thursday ogunjo osu karun titi di Friday ojo 28 osu karun odun 2021 la fi ma wa ni Jerusalem pelu Baba Sebi Oba koro da wa duro mo Jerusalem o ti ya. Hurry now to you fit fly office and register for the special pilgrimage to Jerusalem with apostle Dr. SMO Mustafa JP, Baba Sebi Oba at Block 8, Plot 15, Oluyole Main Estate, Ring Road, Ibadan. For inquiries, please call 0803-068-1337 or 0803-696-5678. Website, youfitfly.com. Ma boka jo Sebi Oba, ni Jerusalem utote yi. Youfitfly says, stay safe. Olorun to po ni pa ti agbara aseti o yi pada. Eyin ni Olorun ko yi pada. E le yi pada lai lai. Gbogbo eni ba gbagbo esa mi mo wi fun o pe Olorun iya ti agbara o ma da Olare loruko Jesu amen wa de ra anuba amen Jesu Oluwa wa amen ma gbagbe mo ni ko mu eso dani bo de ni gbagbo pe o ti wa lowo re ti ko ba wa si eso kankan ni agbegbe re lo bu mi dani bo mo po Olorun iya nu o ma da Olorun loruko Jesu amen ati wa ni abala alabai iranse yi ni won laala yi won lawon ri pe awon ri omo awon okunrin o wa gbe ikoko oru o gbe sowo now idide ti bo ikoko na o lo wa gbe ju ko ma pa oni be na awon ide yen maggot o bere si disappear o npare o lo wa ri kan ni ori bed yon to tobi oni ko pa iyan de wonu bed lo sibe o de taji adura nla ni iwo yo gba papa lori omo na nitori pe won ti fe gbin emi koira si aye e lati kekere awon omo to ba logo laye mo nse be nigba ti won ba ri ogo yen mu nton ma se ni pe won a da e koira du so iru omo be e tete mu lo ri awon iranse olorun kan se to sile fun kan gbo wole omo na loruko Jesu ogun ya se wole amen ori to se nilo adura ni pe e to wa lori busun to wole sibe ki lero pe yo se ogun ayo ni bori wa amen ekeji obere kan ni ola alai
awon alaye lagbara olohun lala olohun ri wi pe oko ohun o park oko re sile moto be lori obirin kan to de sile kon moto na o de mu umbrella ti won fi se igbeyawo o de mu jade kuro ninu moto obirin wa fi ta so foko e pe ah ta lo fun obirin ni ase lati se be oko ni ohun lohun fun ni ase lati se be nigba te pe o ti bere lowo ohun lohun se ni ko se be now moto e tun mo se agbole ti e ombre e tun mo se abo fun igbeyawo re igba ti obirin kan ti wole to mu lo bayi tete lo gba dua psalm 45 ko gboro jalenu re o pelu awe ati adua ko gba dua gidigidi olorun ko le gba oko re fun o to ba ti gba fun o ninu emi o pari je n sare so eleyi eran se lohun lala abami alalele olohun ri wi pe ohun ri orun o de ran gan o to wa ri kan meji ninu e ikan wa dan yere yere bi na ninu orun na e ma gbo o olohun wa pe iyawo ohun ati ore ohun kan wa wo loju ese gan se wo onu de be si dudu ah won yi pe eyan ko wa wo ogun eniyan ogo bi orun lele e ma gbo awon kan ni irawo aye de ngbo won awon kan ni osupa awon kan ni orun ogo orun lo gbe waye oto lo go orun oto lo go osupa iwo gbe ogo orun waye sugbon o wa pe iyawo atore re kan wa ba wo o de bere si dudu asiri la wa nbe gbogbo asoko la sa lorun but ko gbadua gidigidi asiri re ma fi han eniyan ohun ta fi pamo ohun lo neyi loruko jesu ogun aye o ni bori e amen ko sare ma ka Isaiah chapter 60 ma ka dada ko de ma gbadua ko pa oro re mo ogun aye o ni bori re amen gbogbo to ba gbo me sami gbogbo agba to ba fe toju alate ogo re mole loruko jesu oro abawi amen jesu oluwa wa amen Jerusalem kekere awon woli agbara Israel ko gbadua fun o amen mo ti so fun olana pe ti oni ere ba koro ojo ola re yo dara tori pe ti e ko ba pedale kan ayo nbo lowuro loruko Jesu ti nasarisi mo ni ojo ale re ma dara amen loruko Jesu ojo ale re ma dara amen ma gbagbe o je ki eso yen ko wa lowo e ko wa wi pe emi yo bori soro emi yo bori isoro dada bo ti wo ko gon ko le to o so mo lo ku bene apuni se pelu ku re emi yo bori soro dada loruko oluwa to daye ati orun bo ti wo ki oke soro to wa waje o ga to o ma di petele amen ka sadi bahusha loruko Jesu ti Nazareth en to ni gbogbo ipa ti agbara ako ninu we Sam ni ori keji ese kesa pe opa erin lo fi fo won tutu mo wi loruko Oluwa o ma bori e amen be ni yori amen Jesu Oluwa wa amen je ke so e ko wa ni owo otun e ja lo sinu we Isaiah ni chapter 62 awo ese ikeni ikeji iketa titi de ekerin Kilowi nitori ti Sioni nitori ti apostle SMO Mustafa mo fe ko daruko re nitori apostle SMO Mustafa yes emi ki yo dake Olorun so fo pe won ni dake lori oro e nitori Nigeria ki yo dake nitori la Yoruba ki yo dake Olorun ti se tan bayi lati gba okuro ninu wahala ninu ogun ogun idile baba tadugo ogun bi ise ogun le oko ti ojo gbadun ogun ti fa esan si olara oluwa lohun ni dake yes ati nitori ti Jerusalem nitori Jerusalem emi ki yo simi emi ki yo simi olohun o se ta ti simi lori oro re o fe da soro re o fe da soro ise ti o leso yen o fe leso igbeyawo ti o leso olohun lohun ni simi afi ki igbeyawo re o leso yes titi ododo re yo fi jade bi titan imole titi ododo re yo fi jade bi titan imole yes ati igbalare bi fitile tin jo ati igbalare bi fitile tin jo be ni iranse to la laye
Oluwa so pe ohun pelu fatila re yo ma jone koni ku loruko Jesu. Amen. Yes. Anti awon keferi. Awon keferi. Yo ri ododo re. Ini awon to yo ka tin kegen re. Awon tin bu olowo lowo. Tani owo re ti tan. O ti je gbese. Oni gbese ni. A le ladugbo ni. A wa doju ti ni elomi nbe te pe aya re nja lowo lowo bi se doja. Tori pe o je gbese sibe. O de ti mo pe o wa baun. Won sin ni owo fokan bale. Oluwa lo wo ni simi lori oro re. O de se tra ti sibe. Ke se leri. Comment Moses to ba ti gba pe iwo ni bibeli nba soro laaro yi to ba ti gba be olorun a dide fun ran lowo e. Amen. Yes. Ati gbogbo oba yo ri ogo re. Gbogbo oba pata won ri ogo re. Yes. A si bi oruko tutu pe o to ri oruko to nje tele yen olorun ma paro e onti igba ti won ba paro oruko re nigba na ni iyanode Abrahamu. Abraham lo je tele olorun mo ja Abraham o Abrahamu lo mo je Sarai ni yawo e je tele Sarai oni mo je Sarai mo Sara lo mo je mo gbagbe Jacob oni o ni je Jacob mo o ajin lese ni tumo re to na o mo je Israel yi tumo e ti se baba orilede o iyanu kan o sele ta pa uruko re da nigba ta pa uruko mi da mo bere si ajun gba yen e ma pe mi se bi oba mo e ma pe mi se bi oba mo Oluwa ni emi mo pa uruko re ayaya e gbo mi loruko Jesu a o fi oruko tutu pe o. Amen. Yes. Eyi ti enu Oluwa yo daruko. Eyi ti enu Oluwa yo daruko ma gbo o ma gbo eyi ti enu Oluwa yo daruko ori loju ala ori loju ran awon eyan ori won o de change oruko re. Yes. Iwo je ade ogo pelu ni owo Oluwa. Iwo je ade ogo pelu ni owo Oluwa ade ogo ori sisi ade ade po oniruru ade kan be ti won pe ni ade ogo ah loruko Jesus emi ati iwo ko ni bo lowo wa. Amen. Yes. Ati ade oye. Ati ade oye oba ni owo Olorun re. Ni owo Olorun re o ti de ni apole niyan to ba ti de ni apole to ti doba lowo Olorun o tan afi ko se bi oba o gboro se bi eruma e to se bi eru ta ye po loju o to ge a o fi oruko tutu pe oloruko Jesus. Amen. Yes. A ki yo po yo ni ko sile mo tele tele aye ti party o omo odobirin ni o but o ti di fun pe yawo but awon ko ni party won gbe won so le lai se di elera ka o ba di hinder to ba gbagbo ni o ne lo ruko Jesus a o le pe o ni ko sile mo. Amen. A mo ya won ti si satan ni le se lala but won ti pa shop won ti shop won ti wa din tayo te ri mo won ti e ya shop e mo o n tege tele but o ta mo kilo ro po wonu shop yen won ti ko sile ni but bibeli wi pe a o ni pe o ni ko sile mo bi mo ti soro yi a se nla wonu eso yen ati iwo to gbo mi dani bo ba ti gbagbo ni ragaba to ni here mo pa ni ase a ma pe o ni oruko tutun. Amen. Yes. Be ni a ki yo pe ile re ni aworo mo a o ni pe ile re ni aworo mo en to pe ni oja shop tele to ti wa da horo elomi te lo shop mo tori pe ko si nti o ta mo ti customer ba ti bere je ba ti de shop e nti o ni na mo nbere won le so pe awon nilo eleyi ko ni o awon nilo eleyi yo wa je ibanije okan o ti wa gbe shop e o ti gbe so o ti e de be mo tori pe ko soja mo shop kai mo wi loruko Oluwa agbara to gba eso ogo re loruko Jesu oju ma ti won. Amen. A o da pada fun o. Amen. A o da pada fun o. Amen. A o da pada fun o. Amen. E kawe fun mi. Sugar. A o pe o ni. A o pe o ni. FC bar. FC bar. Yes. Ati le re ni Beula. A wa pe le re ni Beula. Nitori inu Oluwa dun si o. Nitori Oluwa dun si o. A o si gbe le re ni iyawo. Hey, ma trigger ba lo ga ma turn in the fire. Mo pa ni ase ni oruko Oluwa to da yi ati orun. Loni o. Loni mo wu fun ope a ma tu ile re se. Amen. Hey, ile re ma di ile Beula. Amen. O ma di ko seni. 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 Amen. A pe ni FC ba. Amen. A pe ni FC ba. Amen. A pe ni FC ba. Amen. Gbeda ya kudi manum sane kavadoya. Mo pa ni ase ni oruko Jesu ile re tati soloku yo ma sa fun wa ti fun yin oruko Jesu. Amen. O ma dile ogo. Amen. O ma dile ola. Amen. Eso ti nbe lowo re mo ra se agbara wo be bo ba ile je pa ba pari program
emi awon woli agbara Israeli o ma dagbo re para fun o amen iwo to ba gbawe nipa to ba break e so yen lo fi break wa gbo mi ni oruko Oluwa to daye ati orun gbogbo tayi ti fun oje ni oju orun to ti gbogbo lowo re lo oruko Jesus o ma di asan amen wa ri anugba amen de dara fun o amen Jesus Oluwa wa amen a o gbadura o mo ma gbadura mo de mo polo ma gbo mura ati apere gbagbo re mo ma ya sibi mo olorun ma be owo loruko Jesu amen engineer Jacob gbo eri ka wa wonu adura nla kilo jasi ewi ewi oruko ji ati bi ti e tin pe sopoto se mi Esther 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 okay lati eko lati mi o se ni okay omo mi o ti pe odun kan ati osu mi 7 okay he has not walked okay so I've been using the water and the anointing oil okay and God be the glory o ti n gbe se lati do a small distance but at least he has been walking o ti n gbe ese hallelujah mo gbadura loruko Jesu e mo ko gbadura fo amen Olorun ko se se iyanu na patapata. Gbe ma ti gbolorun gbo. Ni oruko Jesu oro aya lenu. Amen Jesu. Oluwa wa. Kilo jasi ewi. Ewi. Oruko yin ati bi te tin pe. Oruko mi ni Oluwa Kemi Oyelami. Okay. Mo n pe lati ilu Mowe Ofada. Mo way of father, okay. Bẹni, Oluwa se bi oba ninu aye mi. Hmm. Olorun baba se bi oba o jeri ara re. Hmm. Ninu osi ta wa yi, omo mi wa ninu oyun. Hmm. Eni kan lo introduce program yin si mi. Mo je n po ni gbogbo igba. Hmm. Omo mi wa loyun. O wa ta koko lati bimo. Hmm. Mo ma n gbe omi si iri owuro. Hmm. Mo ma n gbo mi, mo ma n gbo roro. Hmm. Omo mi sawa o fe bimo. Hmm. Nigba to dojo na, omo ti mu lati bi ojo merin. Hmm. A se. Agbe lo si bi to nlo, a tun gbe kuro. Nigba to wa di ojo Sunday, a wa gbe lo. Hmm. Mo wa to pe ah, to ba je iwo Olorun yi lo to lo pe baba se bi oba. Hmm. O ya jeri ara re ninu aye mi. Hmm. Mo wa so fun mi won ni nkan kan ti di ona. Hmm. Mo wa mu ororo. Omi baba se bi oba ta n gbe si iri owuro. Hmm. Omi yi mo wa n da so omo mi o wa mu mo wa sororo pa mo ko ti dina mo wa bo sita. Hmm. O ni Olorun se bi oba o Olorun baba se bi oba o o ya jeri ara re. Hmm. O ba wa je lo ti to lo pe baba yi o ya fagbara re hun. Hmm. O lana lori okun gbogbo ti baba yi ti n tu lo n tu gbogbo to n de lo n de temi o gbado soro se. Hmm. O ya Olorun se bi oba dabira. Hmm. Ka go meje to lu omo mi gbadun bimo to pe yo to lo pe baba. Hmm. Olorun wa para re hun lo to ati dododo na Olorun pe yin baba. Hmm. Olorun se bi oba wa jeri ara re ninu aye mi. Omo mi wa bimo won ni second pe doctor mo ni e pe. Hmm. E pe doctor e je ki doctor wa Olorun se bi oba o dabira. Hmm. Olorun se bi oba wa dabira. Wa ti ona wa la mo da omi si yo mu mi mo dororo si ona si gbo eyan wa ti gbe ladugo won ni oluwa o se owo la won gba ti bo bi ni so pe olorun baba se bi oba won ni lo to olorun pe baba yi o olorun je di ara re o olorun je di ara re o pe ro wa pe number mi yo number mi dupe hallelujah baba e ni fo mo sise ranse amen jesus e ni fi yawo se amen olorun se bi oba o ni won mo asin emi na nbo nbadan o da ma ti pade ta se atomo ati gogo le no wa mo fe jade sugbon mi raye erupo awon omo mi go raye pe ka won na je le ro ti po baba e ma wodo wa lo so e ma wa e ma wa o da awon na nbadan se ranse yin o olorun se o mo gbe owo soke bo gbadura fun yin loruko Jesu kera anugba Olorun ko gbe owo le omo na ko omo na ko je ologo laye amen Jesu mama ye loruko Olorun ko gbadura fun o ma gbe omo na ni agbe kale ogukuru ko de ja yin gbogbo an to ba di word is a sinu to ba tin gbo ere yin were na ma bi mo loruko Jesu awon tin woju la ko Olorun da won lohun amen Jesu Oluwa wa Amen. Iwole
sare wa gba igba la re o ko to pe eh eh mo gbadura fun gbogbo eda to n gbo mi to de nwo mi lowo lowo loruko jesu ilekun ayo o ma si fun o amen ah mo gbadura fun iranse to nwo mi lowo lowo loruko jesu gbogbo ogun orogun loruko je orun se wole amen ogun to njo to ni oni rana lo loruko jesu orun gba won wole amen gbogbo agbara to dide seyin mo re to ni oni rogolo loruko jesu orun te won ri amen sare pariwo oluwa o so tutu ninu aye mi so tutu ninu ise mi so tutu ninu aye oko mi so tutu ninu aye aya mi so tutu ninu aye omo mi e sada dra orgo jesu orgo jesu orgo jesu eh mi mo aye lo mi so to for me lasu yi o baba mi mo so to for me lasu yi o alagbara ko ta mi ri mi ko da no ha ko ma le pade ma ki da no pe ko ta mi wa sabojo e ka si ko to for me lasu yi o baba mi mo so to for me lasu yi o alagbara ota mi ri mi ko lanu ako ma le pade mo kinda na pe ko ta mi ma sabojo loruko jesu ota re ma sabojo amen o tutu loruko jesu o ma wu nu aye re amen o pariwo oluwa yi oruko mi pada ayeraye tu itan mi ko e sada dua oruko jesu oruko jesu oruko jesu eh mi mo ayeraye tu itan mi ko mo wi fun o pe ni oruko Jesu te Nazareti eni to da aye ati orun ni one le ko ayo si fun o amen asa ti ko ninu we fi pe mo gbele ko to sikale ni waju re le ko ola le ko ogo le ko owo le ko si ori le ko anfani un rere lo oruko o ya ko sikale ni waju re amen wa ri anugba amen mo dara fun o amen Jesu oluwa wa amen loruko Jesu wa ri anugba amen e toju apada boy mo fe ya si mimo mo de fe ran oro sibe mo de fe ko gbagbo igbagbo ni ise agbara ma sele loruko Jesu amen e ma gbagbe ni ose to nbo lati ojo Monday ipade adura nla yo wa fun ojo meje gbako ojo meje to keyin 50 days fasting and prayer ti an se lowo ojo Monday lo ma bere latago meje la o ti ma wa ni ile ijosin titi di ago meje la be la ma se fun ojo meje gbako eyin te ba wa ni okere e mura lati ma bo e ma mura bayi titi ma prepare are tori pe ose ojo meje nye o se pataki o se ni o se keje to keye 50 days mo re ti re mo mo polo ma na wa agbara o de ma dabira ninu aye e loruko Jesu amen awa ta mura Jerusalem je ka ma mura kan to ba ti se passport e ele se pataki pupo o ni kokoro te ti mo ipe ki se Nigeria gbogbo te ba fe travel iyan lati se document nitori na je ka mura loruko Jesu wa ri anugba amen awa ti aba wa ni UK mo ma fi number sile lola ti a le ma pe awon to wa ni UK ki a le gada ara wa papo loruko Jesu wa ri anugba amen o ma dara fun o amen je ki eso yen wa lowo re a ma fi gbadua ni ola ise agbara kan be ti a ma se ni ola ni ori afefe ma fe ki o mura sile mo pọlọrun to n dayin lare
o ma da ola re loruko Jesu amen e so yen la ma lo ni oni e mura en to da aye ati orun loruko Jesu o ma be owo amen awata wa ni ido ni asale oni program ye wa nbe loruko Jesu mo so fun o en to da aye to da orun to ni le to ni o gbogbo loruko Jesu gbogbo e to re ti aye ti gba lowo re a o da pada fun o amen o ma dara fun o amen wa ri anugba amen ko number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yes only 080 820 8888 loruko Jesu wa ri anugba amen tolorun ba fi si olokan lati se onko fun ise iranse yi lati gbe ise iranse soke ki program yi ko ma duro abo fe so si die o fe se da mewa re tolorun ba fi si olokan ko number yi sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo ibi oni mo gbadura fun yin loruko Jesu ire ati anu ato le loruko Jesu amen happy birthday loruko Jesu anu awa ori amen o ni manage igbeyawo re loruko Jesu amen awon kan be se ni won manage igbeyawo won o lati enjoy marriage eni loruko Oluwa mo wi fun pe o ni manage e mo loruko Jesu amen o de ma dara fun o amen agboyen pa mi toju e edimu abi ke mu dani eso yen je ko wa lowo otun re olorun to po ni party agbara mo gbadura emi o mo eso ogo ti a ti gba lowo re mi mo eso ola ti won ti gba lowo re mi mo ta ti fun oje ni oju ala to ti pasi ki re parapata to wa di wipe in to nlo tele wa lo mo nitori na mo lo eso ti nbe lowo re gege bi fertilizer tutun ti ogo re lati gbo ogo re jade ati agbo ara re ati lati wo osan kuro ninu aisan ti nbe lara re bi iwo ba gbagbo ni oruko Jesu o ya ma gba iyanu na amen gba iyanu gba iyanu gba iyanu gba iyanu gba iyanu ise re ko gba iyanu ipe yawo re ko gba iyanu aye re ko gba iyanu igbe yawo ti o leso o ya bere si ma leso ise ti o leso ma leso asik to ti lo o ya ma pada ma pada ma pada ma pada ma pada ma pada gba iyanu ya ba boya ba boya ba boya ba amen gbogbo to ba lo bi apere igbagbo mo pe eje Jesu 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 ni ba keje loruko yi ko ma san ninu o amen yo si se agbara yo si se iwo su yo se tusile yo se mulara da yo se ya loruko be lo ma ri leyin adura yi leyin adura yi leyin adura yi ni oruko Jesu wa ni testimony anu ma wa ori ire o pe ose o ma te olowo wa de se bi oba be ni yori Jesu oluwa wa amen igboya ni ko fi wipe emi gangan le ri ko senu yin ti wa dun bayi okan yin ti bale mo so fun yin mo ladu aten gba o ngba e ti ra ri daju e e tun wa fe mo je gbadun ori ofi olorun si ko ma dawo duro e tun mo gbogbo ori ero ayi lokara ta wa ori Facebook baba sebi oba prayers link e like e comment e share lori YouTube e subscribe baba sebi oba TV e ri notification te ba ti subscribe e download TV application wa be ni sebi oba royal TV en te ba ni cable sebi oba royal TV ofe le ma wo titi owuro la ta tun pade lori eto kan na lasiko tun kan na iyen laago 5 abo owuro titi daago 6 owuro ire anu
ko ma ba yin gbe ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o be ti ma se niyan e ti se yi o amo